ṣùgbọ́n tí mo fẹ́ béèrè o ni pé oríṣiríṣi àwọn ọjọ́ ẹlẹ́mìí mímọ́ ìbáyìí oríṣiríṣi ni ẹ̀yà wọn àwọn kan wà tí ẹ pé wọ́n á máa fèsì pọ̀ nígbà tí wọ́n bá bẹ̀ tí ṣèṣìn tí wọ́n bẹ̀rẹ̀ tí pàtẹ́wọ́ á gbọ́ yí pé ẹ̀mí gbé ẹnìkan nígbà míì ó lè gbé lulẹ̀ nígbà míì yóò máa sọ nǹkan tó jẹ́ pé kò sẹ́ni tó gbọ́ ẹ tó gbọ́ tó ń sọ nígbà míì a máa rí i pé ẹlòmíì a máa túmọ̀ ẹ̀fọn ṣùgbọ́n èdè téèyàn ò gbọ́ àwọn tó ń túmọ̀ ẹ̀fọn tó bá rí náà ló máa gbàgbọ́ kí ni eléyìí báyìí. níwọ̀n bá ṣe. nítorí ìbéèrè wa pọ̀ púpọ̀. ó ti wà bẹ́ẹ̀ náà àbọ̀tẹ́ paul ó kọ́ alẹ́kọ̀ọ́ lọ́wọ́ ti yé wa nínú kọ́rìntì kìíní orí kẹrìnlá láti ẹsẹ̀ kejìdínlógún délẹ̀ kọ́rìntì kìíní orí kẹrìnlá láti ẹsẹ̀ kejìdínlógún. Ǹjẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run apọ́sẹ́ pọ̀lú sọ. Jèmi fọ onírú èdè ju tí mo ń fọ onírú èdè ju gbogbo wọn lọ. Mo fẹ́ kí ọkọ̀ fi òye mi sọ̀rọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí n kú fi òye mi sọ̀rọ̀. Ní ìjọ. Ní ìjọ. Kí lè kọ́ àwọn ẹlòmíràn pẹ̀lú. Kí lè kọ́ àwọn ẹlòmíràn pẹ̀lú. Pẹ̀lú ẹgbàrún ọ̀rọ̀ tí yóò lọ àìmọ̀ lọ. Ara. Ẹ má ti jẹ́ ọmọdé lóye. Ẹ má jẹ́ ọmọdé lóye. Ẹ jẹ́ ọmọdé ní àrá kan. Ṣùgbọ́n ní òye kí ẹ jẹ́ àgbà. Ṣùgbọ́n nípa òye kí ẹ jẹ́ àgbà. Àtikọ́ ló ti pé. Nípa àwọn aláhùnmíràn. Nípa àwọn ẹ̀fẹ̀dẹ̀ mìíràn fọ aláhùnmíràn. Àti elétò mìíràn. Èló ń bá òyìn òun sọ̀rọ̀. Ní kò bá jẹ́ àwọn kì í bọ́ tèmi. Lolú Awí. Nítorí náà. Àwọn ọjà sí àmì kan. Kì í ṣe fún ọ nígbàgbọ́. Bí kò ṣe fún àwọn aláìgbàgbọ́. Ṣùgbọ́n ìsọtẹ́lẹ̀ tàbí wòlíì kì í ṣe fún àwọn tí kò gbàgbọ́. Bí kò ṣe fún àwọn tó gbàgbọ́. Ǹjẹ́. Bí gbogbo ìjọ bá péjọ síbi kan. Bí gbogbo ìjọ bá péjọ síbi kan. Bí gbogbo wọn ti ṣe ìlùpọ̀. Tó ń fọ èdè tí a kò gbọ́. Ṣé àwọn tí ń ṣe alẹ́kẹ̀kọ́? Àjẹ́rẹ́ ìgbàgbọ́. Báwo ló wá? Báwo ló wá? Wọ́n fi hàn á wípé. Ẹ ṣeun. Nítorí náà nǹkan ẹ̀yin náà gba káfíìdì pọ̀ gbọ́. A kì í fi èdè pọ̀ nítorí ó yẹ ká sọ èdè tí a gbọ́. Tí a bá fi èdè pọ̀ kò lágbára tó ká sọ èdè tí a gbọ́. Èdè tí a gbọ́ ẹnikẹ́ni ó máa gbọ́. Àmọ́ ọba tẹ̀yìn tí ọlọ́run pápá tó ń pèlè lẹ́nu kan gbọ́ ìwọ̀n kálọ̀ mọ́ bó ń sọ ọlọ́run. Ẹni fáńbẹ́ kò mọ̀ bó ń sọ ọlọ́run. Ká fi èdè pọ̀ kò lágbára tó bí ká sọ nǹkan ká lọ mọ́. Ẹ ṣe púpọ̀ nítorí bá a bá lọ sí inú ilé ọlọ́run míì láwọn tó ń lo ẹ̀mí mímọ́ wọ́n máa ń èdè yorùbá pàpà wọ́n á máa sọ bẹ́ẹ̀ pé wọ́n fèdè pọ̀ mo ti lọ ibì kan tí ẹ fọ́n pé mò júbà wọ̀ júbà gbogbo wa júbà nǹkan tó ń sì wí ni pé òun júbà gbogbo ojú àṣùgbọ́n ó ń sọ bẹ́ẹ̀ wípé ń kọ́ èdè mìíràn ni. Ẹ ṣe fún àlàyé tí ẹ ṣe nípa fífi èdè pọ̀.